kálukú wa ó rà kẹ̀kẹ́. gómìnà ìlú gbogbo. lára àwọn ọdún ìṣẹ̀ǹbáyé tí ó ṣe pàtàkì nílùú Ifọ̀-Ọ̀ṣun ni ọdún Ọ̀ṣun Ẹlẹ́ẹ̀sí jẹ́. gbogbo ọjọ́ Sunday tí ó bá bẹ̀rẹ̀ oṣù kejìlá ni ó máa ń wáyé. ọjọ́ Sunday ọjọ́ kìíní oṣù kejìlá ọdún okòólérúgba-ó-lé-mẹ́rin ni ti ọdún yìí wáyé. inú ìdùnnú àti ayọ̀ ni gbogbo ọmọ bíbí ilé Ẹlẹ́ẹ̀sí àti àwọn olólùfẹ́ ilé náà máa ń wà nígbà tí ọdún náà bá ń lọ lọ́wọ́. ìlù orin àti ijó kì í gbẹ́yìn nígbà tí ọdún náà bá ń lọ lọ́wọ́. olóyè Ẹlẹ́ẹ̀sí Àgbàoyè Julius Ọládùnmóyè Oyèlékè Ẹlẹ́ẹ̀sí ti ìlú Ifọ̀-Ọ̀ṣun máa ń kó àwọn ènìyàn sòdí láti lọ ṣe àwọn ètò tó yẹ nídìí Ọ̀ṣun Ẹlẹ́ẹ̀sí àti àwọn òòṣà mìíràn gẹ́gẹ́ bí wọ́n ṣe bá a lọ́wọ́ baba ńlá wọn. ẹ jẹ́ ká wo díẹ̀ nínú bí ti ọdún yìí ṣe lọ.
Orúkọ mi ni High Chief Julius Ọládùnmóyè Oyèlékè ẹlẹ́ẹ̀sì ti Ìfọ̀n Ọ̀ṣun. bàbá àjíǹde ni ara ó mọ jẹ́. Àmín. bàbá a rí i pé lónìí ọjọ́ kìíní oṣù kejìlá gbogbo ẹ̀ sáà ń rọ́kùkù rọ́kẹ̀kẹ̀ ní agboolé ẹlẹ́ẹ̀sì. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti wáyé gan pé kí gan ni ti ń ṣẹlẹ̀. mo ní tó bá tó àákò ẹnu oníkan náà ni a ti gbọ́ pọ́n ẹ bá nà ń bẹ bàbá. Ó ṣe olóòtú, òní ni àyájọ́ ọdún Ọ̀ṣun àwọn baba ńlá mi tí wọ́n máa ń ṣe láti àìmọye ọdún sẹ́yìn. Ọjọ́ Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá ìní sì bọ́ sí ìdí tí bọ́ sọ́jọ́ kìíní oṣù kejìlá ọdún 2024 nìyẹn. Bí ó ti jẹ́ nìyẹn. bàbá tá a bá ní ká wò káàkà ní ení èjì nígbà tí ẹ̀yin dé ipò bàbá ńlá yín ó tó mélòó? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dàbí ẹni pé ó súnmọ́gún báyìí mo ti ṣe. lágbára lọ́wọ́ Ọlọ́run àwọ̀ àwọn náà lájọ ṣe 50. Àmín. a ṣe jù bẹ́ẹ̀ lọ láṣejù. Àmín. Àmín. bàbá kí ni pàtàkì ọdún Ọ̀ṣun ẹlẹ́ẹ̀sì gan? Kò ṣe pàtàkì ọdún ẹlẹ́ẹ̀sì ni pé bàbá tó tẹ ilẹ̀ Ìdó tá à ń pè ní Láàkún ń ló ti dá Ọ̀ṣun ìsílẹ̀ torí pé ní ìbò kan ló ti wá nígbà tó débi gbogbo igbó bíi ó jẹ́ virgin land tí ò sí ìlú kankan tí ò sí kankan táwọn ẹranko sì pọ̀ ń bẹ orí pé lọ́dẹ ní sí mo rí i pé ilẹ̀ yìí ilẹ̀ ọlọ́ràá ni ọdẹ ní ìṣiṣẹ́ jù ó máa ń dẹ̀gbẹ́ káàkiri gbogbo agbègbè ibi ọwọ́ àfìdí sọlẹ̀ sí gangan níbẹ̀ la wà lónìí tó fi ṣe bùgbé rẹ̀ ló fi ń ṣe odò ẹlẹ́ǹtẹ́rẹ́ yìí ló fi ń ṣe Ọ̀ṣun ẹlẹ́ẹ̀sì. òun náà ló ní Ògún tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí òun tó rọ́dọọdún náà làábọ̀gún òun náà lórí Ògún kabẹ̀ tó sì wà ń bẹ dòní tó jẹ́ pé ní bó ṣe súnmọ́ mọ́sálásí tó kọ̀sẹ́ni tó lè gbé kú mẹ́. ẹ ṣeun àjíǹde ni arọ́mọjẹ́ lẹ́ẹ̀kan sí bàbá. Àmín. Àmín. ó ní láti jẹ́ wípé Ọ̀ṣun yìí àbí odò ẹlẹ́ǹtẹ́rẹ́ tí bàbá ńlá wa Láàkún tí wọ́n ń lò gẹ́gẹ́ bí Ọ̀ṣun ó ní láti jẹ́ wípé ó ní àwọn àrísèmọ̀ kan tí wọ́n rí nígbà náà tí wọ́n fi wò wípé ọ̀dà tí wọ́n náà bá sì ṣe kábàáyé fún mi èmi náà wà mọ́ ṣàpọ́nlé pé àbí. ẹ ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú ẹ rí wípé ní gbogbo nǹkan méjì tàbí mẹ́ta lèèyàn á wò tí wọ́n fi tẹ ìlú dó. ẹlòmíì ìtàn ẹlòmíì ò lè ṣe pé odò lórí tó fi dúró sétí rẹ̀ ẹlòmíì ó lè ṣe pé òkè ńlórí tó fi ṣe àpẹẹrẹ pé ibi báyìí o ibẹ̀ ni mo wà o ṣùgbọ́n ní ti bàbá yìí òun wò ó nígbà náà nínú ìwòsí tèmi pé kóun ọmọ máa dààmú lọ jìnnà kóun fi máa bu omi mu kóun fi máa bu omi tó wọn bá lò everything lè tẹ̀lé sí. torí omi la bu mú àìbomi sọ̀tá. bó ti rí gẹ́lẹ́ nìyẹn. bàbá bá a ṣe wá mọ̀ ń ṣe ọdún Ọ̀ṣun yìí ní ọdọọdún ǹjẹ́ a lè sọ wípé à ń rí àwọn ohun ọ̀tun táwa náà bá ṣe bó ṣe ká sí. Ọlọ́run ń ṣe o nígbà tí mo kọ́kọ́ joyè èèyàn ọ̀pọ̀ tó báyìí rí nínú bá ń ti ń sọ̀sùn ẹlòmíì bá ọ̀rọ̀ ọmọ wá pé òun yà gan o òun sì ń fi ọmọ Ọ̀ṣun ẹlẹ́ẹ̀sì bùn mí lọ́mọ
tá a bá sì bá bẹ àwọn baba ńlá wa tó bá dọdún kejì yóò gbọmọ wá yóò wá dúpẹ́. Ẹlòmíì ó lè ti bímọ, ẹlòmíì ti lè lóyún nú pé ó lóyún nú. Oríṣiríṣi nǹkan ìní kálukú ń bá wa tí wọ́n á ń dúpẹ́. Ìyá kan wà láti Ọ̀yọ́ state ní tí mo wá, kò lè sọdún kankan mọ́ wà nínú ìrísí rẹ̀ pẹ̀lú ntọ́ bá wá tọ́lọ́hún sì gbà fún tọ́lọ́hún dá lóhùn túrú Ọ̀ṣun yìí. Ọdọọdún ni wá tí wàá dúpẹ́. Ó tún mọ́yàn wá tọ́lọ́hún tún dá ènìyàn lóhùn, eléyìí náà ọdọọdún ló náà wá ń dúpẹ́. Bámbámbám ni tí wọ́n bá fi sí ìrántí nígbà tèmi ṣẹ̀ṣẹ̀ joyè èyàn pọ̀ tó báyìí. A kàn ṣe ọwọ́ àwọn ọmọ ilé aládùúgbò bíi mélòó láṣẹ lásàpàṣọdún àjò àlùlù àṣẹ, ṣùgbọ́n ní ìsìn ó ti kọjá báwọn. Àwọn èèyàn lóríṣiríṣi ìlú ni wọ́n wá ń bá wa ṣọ̀ṣun bí, tó sì jẹ́ wípé ó ní tí wọ́n rí tàbí ntọ́lọ́hún ti pa Ọ̀ṣun yìí gbà fún wọn kí wọ́n tó máa wá. A dúpẹ́ pé Ọlọ́run kádàrá pé kí tọdún yìí tó wá sí ìmúṣẹ. A dúpẹ́. Kí ni èròǹgbà wa fún tọdún mi? K'Olódùmarè ó dá wa sí. Àtúnní ní èmi wípé ní lọ́dún tí ń bọ̀, èyí tá a tún sí lọ́dún tí ń bọ̀ yóò tún dùn ju tọdún yìí lọ. Torí tèsín ńlá ń pò dùn, tọdún yìí tún dùn ju tèsín lọ. Ìrètí mi ni pé tàmọ̀dún yóò tún dùn ju báyìí lọ. Láṣẹ Èdùmàrè. Àmín. Bàbá, ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàrin wípé à ń ṣe ọdún Ọ̀ṣun àti à ń ṣe ẹ̀sìn tí a bá lọ́wọ́ àwọn bàbá wa? Ẹ ṣe nígbà wáṣẹ̀ kò sí tí jẹ́ ẹ̀sìn mùsùlùmí, kò sí tí jẹ́ ẹ̀sìn kìrìsìtẹ́nì, ẹ̀sìn àbáláyé tí gbogbo wa ń sìn ni. Ẹ rí i pé mo sọ wípé ní wọ́n ti dá Ọ̀ṣun ẹlẹ́sìn ilẹ̀ àìmọye ọdún sẹ́yìn ni, àìmọye ọdún sẹ́yìn ni. Kò dí ẹ̀sìn ìgbàgbọ́ lọ́wọ́. Ẹlòmíì lè rò pé ìgbàgbọ́ tó ń wo kọ̀ lọ́nbẹ o, àfi túláàsì mọ́yàn. Ẹlòmíì lè pé mùsùlùmí lòun, òun ọba ṣe o, kò dí ẹ̀sìn mùsùlùmí lọ́wọ́, kò dí ẹ̀sìn kankan lọ́wọ́. Ṣùgbọ́n mi gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo tún ti bi àwọn tí wọ́n tún jẹ́ onígbàgbọ́, ṣé oyè tí mo jẹ yìí o pẹ̀lú kínní o, ṣé kò dí ẹ̀sìn mi lọ́wọ́? Wọ́n ní ò dí lọ́wọ́, bó ti jẹ́ nù. Bàbá, ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kọ́ni lẹ́rù lọ́nà. Ẹ bá dúpẹ́ lọ gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, gbogbo àwọn aládùúró tí gbogbo àwọn tí wọ́n wá yẹ wá sí lọ́jọ́ tòní fún ọdún Ọ̀ṣun ẹlẹ́sìn tá à ń ṣe lónìí ọjọ́ kìíní oṣù kejìlá ọdún 2024. Kí Ọlọ́run Elédùmarè kó bá wa pa ilé àti ọ̀nà oníkálùkù mọ́ nígbà tí wọ́n máa padà sí ibùgbé wọn. Àmín. Ẹ bá a dúpẹ́. Lákọ̀ọ́kọ́ náà mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jẹ́ kọjọ́ òní ó ṣeé ṣe fún wa. Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúfọ́n tilẹ̀ fún Ọba Peter Olúwọlé Ìpàdéọlá ọmọ Akínyòóyè. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan-an, àwọn náà ṣeun. Mo wá dúpẹ́, ọpẹ́ mi bẹ̀rẹ̀ lórí baálé ilé ẹlẹ́ẹ̀sí tèdè ọmọ kékeré tọ́jú ọmọ inú ilé ẹlẹ́ẹ̀sí. Mo tún dúpẹ́ lọ́wọ́ wọn àṣèyí sàmọ́dún. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlejò tó wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ torí nígbà wáṣẹ́ kò rí báyìí. Ní ìsìn àwa àtàwọn Ṣàngó là ń jọ ń ṣe. Ní ìsìn àwa àti àwọn ọmọ Ọlọ́ṣun là ń jọ ń ṣe. Àwọn àti àwọn Ẹnífá à ń jọ ń ṣe ni. Bámbámbámbám lóríṣiríṣi ẹgbẹ́ ń wá tá à ń sì jọ ṣe tí ó sì dùn. K'Ọlọ́run tó jẹ́ ó dùn jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátá, ibi tí kálukú wọn ti wá wọn padà síbẹ̀ láyọ̀ àtàlàáfíà. Torí bá ti ń ṣe lọ́wọ́ ẹ̀ ní ìsìn, àwọn tí wọ́n ti fẹ̀ wá ti fẹ̀ wá, àwọn tí wọ́n ti Ìbàdàn wá ti Ìbàdàn wá, àwọn tí wọ́n sì tèkó wá wọ́n tèkó wá. Bámbá ni àwọn tí wọ́n wá láti Ìlọrin àwọn náà wá. K'Ọlọ́run jẹ́ kí n tún gbúrò wọn pé wọ́n gúnlẹ̀ láyọ̀ nígbà kálukú wọn bá padà sílé wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò. Àṣèyí sàmọ́dún o, àdélébáre, àrìnàkórè o, àkóyá bí o.